Today we celebrate not one but two precious twins, radiant queens, grateful gems, golden twins with dazzling smiles, double blessings in one, beautifully identical mirrors of joy. Èjìrè ara ìṣọ̀kan ẹ̀dùnjọ bí tó ṣeré orí igi dórí igi bíbọ́ kan bá bí èjì ló wọlé tọ̀ mí wá wíníwíní lójú orogún èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀ ọbẹ̀kìṣì bẹ́kẹ́ṣẹ́ tó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìísà tó san alákìísà donígbà aṣọ wùmí bẹ́ẹ̀rẹ̀ lé kí mi ń padà lẹ́yìn rẹ̀ ẹ̀dùnjọ bí ọba ọmọ tí ń gbàkúnlẹ̀ ìyá ẹ̀dùnjọ bí ọba ọmọ tí ń gbàdọ̀bálẹ̀ bàbá Èjìrè twins choice happy birthday. Táíwò àti Kẹ́hìndé kú ọdún ẹ kú yẹ̀dùn ẹ̀mí yín yóò ṣe púpọ̀ ọdún láyé nínú owó nínú ọmọ àlàáfíà òun àìkú baálẹ̀ ọrọ̀ aláṣẹ àtolùdarí twins choice catering náà ni mo ń ké sí ọ́ Elédùmarè tó ti ń gbà fún yín kò níjà yín kunlẹ̀ láṣẹ àdániwáyé mo ní iléeṣẹ́ yín ò ní jóná yóò máa gbòòrò sí ni láṣẹ àdániwáyé ó yá jẹ́ ìṣe wẹ́rẹ́ kí n ṣe wàrà kí n bá yín délé bàbá tó bí yín lọ́mọ Ìdànre mọ̀jú ọ̀bà Ìdànre mọ̀jú ọ̀bà ọmọ fìlà sójú ṣọ́gẹ̀ ọmọ fàdọ́ṣẹ̀bọ ọmọ amúgbẹ́múwọ́ ọmọ aládùn funfun lórí òkè ọmọ níbú owó àgbọ̀ ìgbẹ́ ọmọ olókè tí wọ́n ń gùn lọ́jọ́ ọdún ọmọ olókè tó kọlẹ̀ bí ṣẹ̀kẹ̀rẹ̀ idẹ Ìdànre ọmọ láǹgbàǹgbà tó sanwó lọ́nà àgbàdá ọmọ olómi tó ń kọ́ tẹ́rẹ́tẹ́rẹ́ lọ́nà òkúta ó ní bí wọ́n dọ́hùn lóhùn òun á dá wọn ọmọ apá tó jẹ́ ọmọ apá dófòlàlà àti gòkè Ìdànre bí ẹkún àti sọ̀kalẹ̀ bí ẹ̀rín ni ọmọ olókè mẹ́rìndínlógún mẹ́rin àdúróbọ mẹ́rin àkúnlẹ̀bọ mẹ́rin abẹ́rẹ́bọ mẹ́rin tó kù olóhùn tí wọ́n fi ń ṣe nílé bàbá tó bí yín lọ́mọ Èjìrè ṣọdún òní o ẹ tún ṣe mí sí i nínú owó nínú ọmọ àlàáfíà òun àìkú baálẹ̀ ọrọ̀ gbogbo tí wọ́n ń pa yín lẹ́rìn ò ní pa yín lẹ́kùn ire lójú owó rí ojú yín ò ní rí bí àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún yín o ẹ ò ní fàìsàn ló gbà láyé òkè lọ́pẹ́ bíi ti rẹ̀ sí iwájú lẹ̀ ó máa lọ ẹ ò wá nírẹ̀lẹ̀ láṣẹ àdániwáyé ìwòye àmọ́dún àníkún owó àníkún ọlá àníkún ohun rere aláṣẹ àtolùdarí twins choice catering àṣeyíṣà.